Onje gidi ni ore awo okunu si ni afin gbe tita sori na lawon yoruba lo tobo toni pe ohun ti eye ba je ohun neye ma gbe po be ni ori eto alase nimi emi mistura elerin eye mo ma fi orisirisi ona to yayi lati gba ma se onje abinibi wa ati continental dishes bi royin. Welcome to my kitchen.